Ṣọlá pé, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Wípé this is just your end. It's so shameful. So gbogbo nǹkan tó fi jáde láti ọjọ́ yìí torí pé kí ni wọ́n mú ẹ so ni wọ́n mú ẹ dání. Ó wá sọ pé you are coming out o on the 4th o, ó fẹ́ polówó ọjà o, ó máa analyse gbogbo ẹ̀. Do you think the world will wait for you? You think we will wait for you? Kí ló fẹ́ sọ tí ò ń ṣe pé tó máa ń ṣe wọ́n máa kú tọmọtọmọ wọ́n máa kú tọmọtọmọ tó máa ń ṣe tẹ́lẹ̀ náà. Kí ló fẹ́ sọ tó rò pé ó máa intrigue èèyàn at this point? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Ayé ẹ̀ kan náà fi ń gbolẹ̀ lánàá ni tí Arijan tó ṣorin fún ẹ tó fi ayé ẹ̀ gbolẹ̀. O ò ní tàn tó da náà nù Nollywood, so kò síbi tó gbà ẹ́, ilé ò gbà ẹ́, ọ̀nà ò gbà ẹ́, kò síbi tó lè sá sí, kò síyàn tó lè pè. Ìwọ ló dẹ̀ fà, it's nobody's fault. Every day you are explaining, nǹkan báyìí náà ṣe fún mi. What are you doing about it? Are you going to keep whining and whining and whining? Ṣé ò rí nǹkan tó ṣe sí ẹni? Ṣé ó fẹ́ pa ẹni? Ṣé ó fẹ́ ṣe léyìí sí ẹni? Ṣé every day ló fẹ́ máa whine for the rest of your life? Just because you want people to see you as the victim. Níbi tó o tún ṣe dé, o tún ti jàjàjà, o tún ti rojọ́ débi pé o tún ti rojọ́ mọ́ra ẹ lẹ́sẹ̀, o tún ti jẹ̀bi bọ̀m̀bẹ́. Gbogbo àwọn èèyàn máa sọ fún ẹ, nǹkan tó ń ṣe kò dáa, kò sunwọ̀n, kò dáa fọ́mọlúàbí. O ò ní gbọ́. Ṣé o máa sọ pé nínú Nollywood yẹn àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ wọn ò pè ẹni ṣe bí pè ló ń gbé wọn ṣẹ́. Wàá máa sunkún when they come out to tell you that stop your fuckery. Wàá máa sunkún pé you see them, they are aiding and abetting people that are doing evil in Nollywood. Ṣé wọn ò pè ẹni? Do you think the rubbish you are doing, do you think anybody want to farms it? You will stay on one lane and move on with your life. People want to associate with people that are progressing in life. They don't want to associate pẹ̀lú àwọn táyé wọn ti bàjẹ́ tó jẹ́ pé everyday storytelling náà ni. Ó wá sọ ayé ẹ̀ di novel. Àwọn èèyàn wá sọ pé they are not asking of you torí pé kí ni, torí pé wọ́n nífẹ̀ẹ́ o. They are asking of you pé woman tó máa ń ṣe bí wèrè nǹkan kó wá fún wa ní content. Wọ́n ní wèrè dùn wò, kò ṣeé ṣe kí ni, kò ṣeé bí lọ́mọ. Woman aláyé bàjẹ́ tó máa ń ṣe bí wèrè yẹn dà. Máa rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. It's not like they are just watching you to cash cruise. Wípé ẹ jẹ́ kó máa pín wèrè ṣe. Níbi tó ayé ẹ̀ bàjẹ́ dé, Ṣọlá pé you have lost your businesses. Ìwọ ọmọ odidi onílé ọlọ́nà, you've lost your credibility, your businesses, you've lost everything torí gbogbo fẹ́ rojọ́. At this point, it is even safe for you to sell everything you have. Kó jókòó sórí social media 247, kó máa ṣe content creation. Because you're a content creator, you are not even a businesswoman anymore. You cannot even successfully open a shop within a year. 3 months ago, rí shop yẹn ṣí. Kò sẹ́nibody tó béèrè pé kí lẹ́ ń tà bẹ́ẹ̀, kò sẹ́nibody tó wá, kò sẹ́nibody tó order. Ní nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Sórí àwọn aláyé bàjẹ́ tó kó tira yìí, ayé wọn ti bàjẹ́. In person of Bímpé Olómilábẹ́ àti Zainab Oníkọ̀ọ́fẹ́. Why? Torí pé dàbí ń ti dà. Nǹkan tí everybody ń sọ fún ẹ lórí social media ni pé ó gbé nǹkan dání náà. Ó gbé nǹkan dání tó jẹ́ pé àwọn people wọ̀nyẹn ibo náà ti fẹ́ rí, ìran wọn ò ṣiṣẹ́. Bèè lọ́wọ́ Zainab tó ń gbé pé kí ló ti fi ọwọ́ ẹ̀ kó jọ rí? Kò sí. Ibi tó yẹ kó ti mọ̀ pé the people you are moving with, àwọn táyé wọn ti bàjẹ́ ni pé èèyàn tó wà nílùú òyìnbó tó tún send aṣọ Nàìjíríà sí, aṣọ àlòkù ò kì í ṣaṣọ tuntun. Ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé these are not the kind of setting tó yẹ kó wà. Ibi tó yẹ kó ti fura nìyẹn. Wípé Z-Dog is just using you. Bí a máa rí ètò fẹ́ ṣe, ó fẹ́ yẹ kó bá òun sponsor ẹ̀. Torí pé kí ni, kò ní ẹbí, kò lówó, ọkọ ò ní nǹkan kan. Bọ́dá dé ẹ má bínú but ọmọ sàn yín ló máa kó pọ́npọ́n bá yín lórí. Àwọn ẹbí ẹ̀ ò ní nǹkan kan. Wọ́n fail láti ṣègbéyàwó fún lẹ́yìn ọmọ 7 àbí ọmọ mélòó ló bí. Mo ti lose count. Ìwọ ló wá fi ṣe godmother torí pé kí ni, ó fẹ́ jẹ́ kó forí kó a lot of billing and responsibility fún. See, it's a transactional friendship in case you did not know. As a person tó máa ń sọ pé òun smart, how can you not figure out pé àwọn wèrè tó kójọ yìí, wọ́n fẹ́ káyé tiẹ̀ dá náà ni. They have nothing they've achieved before. They don't have anything. The only thing tó mọ̀ ni pé as long as tó bá ti ń ṣe torí ọjọ́ tó bá dúró tó bá ṣe wèrè,
wàá rí pé ebi máa pa wọ́n. Kí ni fi ń ṣe content nsìn, kí náà porúkọ ẹ̀? Zdog. Ṣebí fídíò tó bá ṣe ló máa gbé tó máa fi ṣe content. Ìgbà tó ò ṣe fídíò mọ́, ebi ti pa wèrè, kò rí nǹkan kan ṣe. Ó lọ ganu mọ́ Hakeem látòrí TikTok. Just imagine. As a person tó ń bóra, ìwọ náà tún lọ múyàn mí pé ẹni yẹn ń bóra. Ṣé kìí ṣe wèrè níyìn ni? Kí ló lè sọ pé Zkoff tó ti ń tẹ̀lé àbí tó ti ń tẹ̀lé ẹ̀, kí lẹ́jọ́ achieve láàrin ara yín? Ju pé yèyé alájà ẹ wo nǹkan tó sọ sí yín, alájà ẹ wo nǹkan tí lágbájá ṣe sí yín, nǹkan yọ kan tó máa ṣe nìyẹn náà. That is it. Ọmọbìnrin tó ń pè ní Zkoff yẹn, she's just there for the benefit. Because èmi máa ń wò pé how do you lose somebody, people that can add value to your life, kó wá kó àwọn pàǹtí jọ? Lizzy, do you used to think like that? How do you feel comfortable losing people? Gbogbo àwọn tó ti lose nínú Nollywood, gbogbo àwọn màmá tó ti lose, odidi Salawa Abeni, for you to exchange it pẹ̀lú irú Adébímpé. This is the problem that you're facing. You've lost both men and women. You've lost customers. You've lost fans. Just because you want to be around the circle of people that have no value to add to your life. You want jargon because you believe that you are fighting battle. Nobody is fighting you. And you did not lose people because they are friends with Iyabo Ojo. If you look at it, gbogbo àwọn èèyàn tó hate here, they don't even like Iyabo herself. You lose them based on ìwà tó ń wù, tí ò dá, tí ò bójú mu láwùjọ. Ìwọ ò kì í ṣe èèyàn níbi tó yẹ kó délé ní pẹ̀lú nǹkan tó yẹ kó Ọlọ́run bá ṣe fún ẹ. O kì í ṣe èèyàn tó yẹ kó má lè ṣe. Ó yẹ kó ti ní in every state, ká gé kéré, ó ti yẹ kó ti ní bí 10 stores in 10 states ní Nigeria. Ó yẹ kó ti ní 10 shops. Kì í ṣe pé kó máa ṣí ṣọ́ọ̀bù kó máa tì pa. Kì í ṣe pé kó máa tì kan kó máa ṣí kan. Ìwà, mo ń sọ for a long time pé ìwà ẹ ló ń lé àwọn customers fún ẹ. Ìwà tó ní ló ń lé àwọn customers. You lost everybody. Torí pé kí ni? You want to be buga fún àwọn tí ò ní nǹkan kan, àwọn warriors tó kó jọ. Ọ̀nà wo? Ṣé wọ́n tiẹ̀ ti jẹun yó àbí wọ́n ti support ara wọn? Tó bá jẹ́ pé àwọn warriors ń ralẹ̀, Lizzy, ó yẹ kí wo ìgboro á ti parẹ́ pé ṣe ti rí. Wọn ò ní lè bẹ́ẹ̀ compete, but wọn ò ní nǹkan kan. Àwọn èèyàn tó wà pẹ̀lú àwọn èèyàn tó ti tán fún ni, tó ń wéyàn tó jẹ́ pé common interest náà wá. They are not supportive in any way. They don't have money to patronize you in any way. And you think you're fighting a one battle, you've lost. Wá Adébímpé lásán. Adébímpé tó jẹ́ pé gbogbo alámọ̀ ṣe mọ̀ àbí kí yóò bá ní sọ̀rọ̀. Kò easy ń lo òyìnbó, gbogbo àlà ń try tán rojú. Adébímpé wá ń fi sọ pé ọmọ mi ó ti promise mi ní nǹkan báyìí. If not what you promise them, they are not going to stay with you. That is not what they call friendship. The impact nǹkan tó ń ṣe fún wọn. Zdog is because of marriage. Bẹ́ẹ̀ ni, àmọ́ pé gbogbo nǹkan tó wọ̀, gbogbo nǹkan tó ṣe ìwọ ló rán ẹ̀, ibo ló ti fẹ́ rí. Ilé ẹ̀gan kan ló jókòó sí ni nígbà tó fẹ́ ṣe kí ni? Ìgbà tó fẹ́ ṣe shoot, photo shoot lásán. Ìwọ ló máa forí ko. And let me tell you one thing, for you to think that they are going to get kini, wọ́n máa betray ẹ náà ni. You have seen this betrayal unfolding over and over and over and over every time. I don't know why you are still falling victim. Everybody is there for what they can get from you. Don't let all these people are there because of what they want to take. Ilẹ̀ tó promise Adébímpé ló fi dúró tiẹ̀. Yàtọ̀ sí yẹn, there's no reason. Àwọn tó tún dúró tiẹ̀ tán tó fẹ́ lọ́gán tó promise anything ní pé ẹ̀rù ń bá wọn àti fi ẹlẹ̀ torí pé wọ́n mọ̀ pé táwọn bá fi ẹlẹ̀ ó máa ṣe show fún wọn, ó máa drag family wọn. Are you thinking? Is that circle not even toxic for somebody? For your children, for your husband, for your business, for your family, for yourself in general. Ó wá di èèyàn tí Arejan wá ń ṣe orin fún ní ọjọ́ tèmi. Tó bá kọ́ṣẹ́ lọ́ndà Arejan, ó yẹ kó jẹ́ ọjọ́ tèmi kó máa sọ pé ṣe rántí ó ti Lizzy yẹn kó máa fi ẹ̀yàn gan ni pé Lizzy yẹn
mo rántí ìgbà tó dénú Nollywood nǹkan báyìí ẹ wo ibi tó wà lénìí ọ̀dọ̀ wa náà ló gbà kọjá ó wá di èèyàn tó ń ṣorí fún táyé ẹ̀ tí wàá bàjẹ́ sórí social media anybody ló lè wẹnu sí ẹ lára torí ẹ̀jẹ̀ gbígbóná tó o ní gbogbo history gbogbo èèyàn àti family Arejan àti family gbogbo èèyàn tó ti kó wá kí ló ti wá dà fún ẹ. Does it bring customers to you? Torí tó bá jẹ́ pé ó bring customer ẹnu ẹ fún ara ẹ ló fi sọ tó ń sọ fún ẹ pé advice to withdraw tó jẹ́ pé most of gbogbo èèyàn tó pè lórí list ìjọ yẹn wọn ò sanwó mọ́ ilẹ̀ tó ń ta wọn ò san wọn ti bó náà tètè fẹ́ rí. This is where you will ask yourself, what type of company am I keeping? Who are these people? Value wo náà hard sí society or life tiẹ̀. Ìwọ tó ti ń bọ́ bàjẹ́ tó ti ń bọ́ àjòyè jẹ. Imagine you are in the circle of Salawa Abeni. Big names and big people. You lost them for miscreant. And you are now explaining to us. Ó máa ń dùn mí pé kì í ṣe irú ẹ̀ ló yẹ kó o bára ẹ̀ bí tó o bára ẹ̀ lẹ́nu. Nǹkan tó máa ń dùn mí jù ni. Àzàtáyé ìgbà yẹn we look up to you ni. Ibi tó o ti bára ẹ̀ I never kò sẹ́nibọ̀dì tó rí nǹkan tó ń dùn àwọn èèyàn náà nìyẹn pé ṣe Ṣọlápé lè dé ground zero ṣá ó sọ̀rọ̀ ẹ̀ di aláwàdà adìyẹ kó tiẹ̀ tó sọ pé o ní new sale gan ló yẹ torí pé o fẹ́ tajà wo bí táyé ẹ̀ wá bàjẹ́ dé you have to come and drag people just because you want to sell at the end of the day you will still not sell kì í ṣe pé because the people that are coming to watch that video they are just there to ṣe kíni for the content wọ́n kàn fẹ́ wá ní fun ni kì í ṣe pé wọ́n fẹ́ wá ra anything bọ̀ àwọn èrò tó kó jọ ìwọ tó yẹ kó máa kó customer jọ èrò ló ń kó jọ èèyàn la fẹ́ àférò àwọn èrò máa rúbọ ẹ̀ ní on the 14th torí pé kí ni wọ́n fẹ́ wá wo bó ṣe fẹ́ ganu sí bó ṣe fẹ́ wá pariwo sọ gbogbo ẹ̀ at the end of the day wọ́n máa lọ náà ni wọn ò ní ra anything. The pattern you have run for over 5 years that doesn't work for you, you still keep running this pattern. Tí o máa lo 10 years nídìí ẹjọ́ rírò ni. Gbogbo family eléyìí wá, ọlẹ́dẹ̀ ló máa ń jà bó ṣe máa ń jà yẹn. Tó bá bú ẹ wá lọ gbé family wọn torí pé ó fẹ́ kí family wọn kó bá wọn sọ̀rọ̀ sódà wọn ò ní bú ẹ mọ́. Ìjà wọn ò lè jà, ṣó wọn ò lè ṣe. Àfi kó máa ṣe pé wọn kú tọmọtọmọ tó wá déyàn mélòó tó ti kú. Ta ni business ti ẹ̀ ń kú tí ò bá ń ṣe wọ̀. It's so ashamed to see you. Even ọkọ ẹ gan tó ń sọ pé ọkọ mi ó wà smart. Bọ̀bọ́ yẹn ò ní choice. Even he nǹkan tó wọ́n dà kọ́ ló get. Ṣé tó bá jẹ́ pé bó ṣe ń ṣe ní ìṣòro pé láti máa fẹ́ ẹni from the beginning? Kí tó bá yẹ pé kí ló dé tó jẹ́ pé ìwọ gan fún ara ẹ gan ló pretend láti fẹ́ láti. Tó bá yẹ pé o fi irú ìwà yìí hàn kó tó fẹ́ láti ìṣòro pé láti máa fẹ́ ẹni kò ní láíláí fífọ́ lálẹ́ fún ẹ. Ó ti họ́bó ó ti débi tó jẹ́ pé point of no return ó ti rí pé ẹ̀sìn nìkan lòun fẹ́ ṣe tóun bá fi ẹ lẹ̀. You hid your character. Tó bá yẹ pé bí eléyìí ló ṣe ń ṣe think about it láti we never kò sí ọkùnrin ó rí pé àwọn ọkùnrin gan máa ń gbé ṣépè pé báwo láyé ẹ̀ ṣe bàjẹ́ báyìí báwo lọkùnrin ṣe máa fẹ́ obìnrin tí ò ní lè control ẹ̀ kì í ṣe pé control to that point tí ò ní lè sọ pé nǹkan tó ń ṣe kò make sense stop it we have life we have kids to protect we have image we have businesses tí gbogbo ẹ̀dẹ̀ ẹ̀rùn mọ́ yín lójú. You think he's enjoying the life of you sitting on social media kó máa báyé àwọn èèyàn jẹ kó jẹ́ pé láti project pé tóun bá fẹ́ that's láti project ó máa wà láwùjọ àwọn Salawa àwọn K1 àwọn ṣọmọ àwọn àlùjọ àwọn èèyàn ńláńlá lòun máa wà projection láti nìyẹn nǹkan tó rò pé òun máa bá ní nǹkan tí láti rò pé òun máa bá ní at the end of the day kí ló bá it's met with one nuisance tó wá ń explain lójoojúmọ́ tó wá ń bayé àwọn èèyàn jẹ láti never gbogbo eléyìí tó ti fẹ́ kò séèyàn tó ya wèrè bíi tiẹ̀ rí. Ìkúnlẹ̀ ò kì í ṣèwà ìdọ̀bálẹ̀ ò kì í ṣèwà kì í ṣe pé kó máa kúnlẹ̀ ṣeéṣeéṣe Alhaji mo respect you no you are not showing it. If you respect your husband we will see it ẹnu kọ́ ló máa fi sọ fún wa. Ìyẹn pé tó bá ti rọ́kọ kó o kúnlẹ̀ you ridicule this man you reduce him to nothing. Mo ní eléyìí fídíò tí mo tẹ̀ tó rí lẹ́nu ọjọ́ mẹ́ta mo rí ibi tán ti gbé bọ̀dà láti sínú àgọ́ adìyẹ
àgọ́ adìyẹ ayé àtijọ́ ṣé mọ bó ṣe rí ibẹ̀ náà gbé orí Bọ̀dá Láti sí wọ́n ti pa àwọn ọbẹ̀ tó bá rí wọ́n máa gbé pọpọ́ọ̀fù lé lórí pé kó kiri lọ odidi géńdé ọkùnrin tó bá tẹ̀ kó fẹ́ wá jígólò ṣé jígólò sójú wọn máa ń rí bí eléyìí ni ojú Bọ̀dá Láti ti rí bí ilé ayé yìí tí ò bá jígólò gan-an tó bá jẹ́ pé Láti gan ò mí ìtì ẹ̀ gan ó pọ́sibù káyé ẹ̀ ti ta sọ́sán ju eléyìí lọ tìbọn ló mú pàràgà káàkiri tí ò ní mọ̀nà lé mọ́ tí ò ní mọ̀nà bedroom he is exhausted because of your stupidity. That man is shaking, is exhausted. Otisu is looking for a way out, an alternative. The people you hang out around with, the people that they are just there for the guinea, for the glam. They are not going to be there forever. Only àǹfààní tó ń ṣe nínú life wọn. That's why they are there. Ọjọ́ tó bá ti rí pé kò sí benefit mọ́, ṣé kìí ṣe social media? Oh, máa dúró èrò tó ti wá tó ti lọ ni. Tó ti parọ́ fún ẹ pé wọ́n fẹ́ wá support ẹ. Ẹ ṣáàjẹ́ kó máa ṣe wèrè tí ò bá ṣe wèrè báwo la ṣe fẹ́ rí ṣòṣì nǹkan tó promise mi tí ò bá ṣe báwo ni mo ṣe fẹ́ ṣe kinní. It's not love. If anybody loves you, they will never let you do this nonsense you are doing. Bẹ́ẹ̀ni, even your husband. Ṣé bó ṣe máa ṣe rọ́ndọ̀rọ̀ndọ̀ nìyẹn tọ́mọ ẹ máa fi dàgbà gbogbo rọ́bìṣì tó ṣe lórí social media they are going to play it. Internet no dey forget. They are going to play it for your daughter. Pé wò yá ẹ̀ ìkànnì yẹn tó sá lọ tí ò fẹ́ rí ẹ mọ́ tí ò tiẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ mọ́ Ṣọlápé Rótìmí ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ mọ́ because it's a shame for her to be associated or they should say that this is your mother. It's a shame kọ́mọ yẹn kọ́ sọ pé ìyá ẹ̀dá òun ló ń ṣépè fọmọ lórí social media tó sọ pé wọ́n máa gbókùú ọmọ tuntun sí yẹn òun ló ń ṣe bí wèrè lórí social media. Your family are going through it just because you want to come and ṣẹnu belebele online. If you know tójú ẹ ṣe gbogbo rubbish tó ń ṣe ó ṣe fi sínú fíìmù kó máa make owó gidi. You go turn out monetize it into a movie. Àwọn èèyàn máa mọ̀ pé okay fíìmù ló ń ṣe o kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ èèyàn máa ń tọ́jú ìwà ẹ̀ ni èèyàn máa ń tọ́jú ìwà ẹ̀ ni o ò ní gbé sí ilé ayé pé èèyàn tí mo jẹ́ ni you accept me like that. No, nobody have time for nonsense. Gbogbo rọ́bìṣì tó fi ilé ayé ẹ̀ tó fi dà yìí tó yẹ kó kó sínú fíìmù kó fi ṣe fíìmù lọ káwọn èèyàn máa wò pé fíìmù ẹni ó máa ń dùn bó ṣe máa ń ṣe inú fíìmù ó wà very real à ń ṣe kínní and you ń tajà ẹ lọ you are not losing your customer and at the end of the day wèrè tó fẹ́ ṣe you are doing it inside movie you are making money in both ways instead of eléyìí tó fi pàdánù gbogbo nǹkan tó ti ní tó pàdánù gbogbo ẹ̀ tó ṣèyànnù tó sọ customer sọnù ibẹ̀ ẹni mo ti ṣọ́ọ̀kì pé ṣé ọmọbìnrin yìí ò mọ̀ pé gbogbo rubbish tó ń ṣe is going to affect her business ó wá ní wọ́n bà business ẹ̀ jẹ́ ìwọ fún ara ẹ ló fẹ́ nu ara ẹ bà business ẹ̀ jẹ́ now. You spoil your business by yourself. You destroy your life by yourself. Nobody. It was literally nobody. And then mama bá ẹ sọ wàá máa wárùnkì wàá máa wárùnkì wàá máa wárùnkì kí ni problem ẹ náà. Ibi táyé wá bàjẹ́ dé you have to come and destroy somebody's life torí pé kí ni torí pé o fẹ́ taṣọ. Èló laṣọ tó bá yẹ pé ó ń tà wàràwàrà ni ò ní wá máa ṣe show láti máa ba ayé àwọn èèyàn jẹ́ ṣèbéyàn ni ọba ńlá tó máa ń bú pé ọba ńlá kinní kan ló wà ṣèbí rented shop ló wà ṣèbí ọba ńlá òní tó ti ní another shop níbi tó jókòó sí ìwọ tí ẹ̀ ń kó gbá wọlé lójoojúmọ́ èèyàn tó ń bú pé rented shop ó ti ní ṣọ́ọ̀bù méjì pẹ̀lú ògo Ọlọ́run àtàjèrè ọjà mọ́mí ọba ńlá ẹ máa ta ẹ tún máa lẹ́lẹ́ẹ̀kẹta níbi tó jókòó sí tó ti rò pé kó máa bá tèèyàn jẹ́ kó máa fẹnu eléyìí kò jẹ́ nǹkan kan kò jámọ́ nǹkan kan ní nǹkan kan bó return of arrange o mo ṣe ń realize nsìn ni mo send owó sáwọn àbúrò mi tíkẹ́ẹ̀tì wọn ò tiẹ̀ wọ́n kò tiẹ̀ wọ́n I don't know if it's legal to talk about the ticket. I think it should be. The ticket was 5,500. Mo dẹ̀ send 100,000. Àbúrò mi àtàwọn ọ̀rẹ́ àtàwọn ọmọ ẹ̀ gbogbo wọn kàn lọ wò.
wọ́n náà wọ́n máa ṣe big park yẹn gan wípé pẹ̀lú popcorn àti gbogbo ẹ̀kú tí ẹ̀ tó 10,000 bíi 8,000 plus ni àwọn àtàwọn ọ̀rẹ́ wọn mú fún wọn lówó pé kọ́ lọ wò. What is the big deal ayé? Ìyábọ̀ tó ń bájà lójoojúmọ́ ìwọ ló kérò sẹ́yìn ẹ̀. How can you not know that? How can you not know that? Ìwọ ló ṣú èrò sẹ́yìn ẹ̀. Ìyábọ̀ tó fẹ́ gbé ṣubú ibi tó ti ń wá náà ló fẹ́ gbéyàn ṣubú ìwọ fún ara ẹ ló ṣubú. Ó ṣubú pẹ̀lú láti. At least téèyàn kan bá tẹ̀ fẹ́ ṣubú tó bá pè nǹkan ní ìgbéyàwó ṣẹ́yìn méjèèjì máa jọ ṣubú papọ̀ ni. Ṣé bó yẹ kéèyàn kan rí pé eléyìí fẹ́ ṣubú o gbọ́dọ̀ gbọ̀nà báyìí o lè lọ ṣubú o má try ẹ o ó yá kúrò ń bẹ̀. Àbí tó bá ti kọ́kọ́ try ẹ̀ tán bá ti rí kó tètè kẹ́ni kejì ti ẹ̀yin méjèèjì wá jọ ṣubú ẹjọ́ dojú bolẹ̀ ẹjọ́ bayé ara yín jẹ́. Àti dẹ̀ wọ ẹ̀ràn òun náà fún ara ẹ̀ gan kí ló ní gbogbo kálọ̀tì tẹ́ sọ pé ó ní kálọ̀tì ń dà lọ́jọ́ tèmi. Gbogbo ẹ̀ ṣe kí ni ó wọgbó lọ ni ó wọmi lọ ni ó parẹ́ mọ́nú ayé. Torí pé o ṣàfẹ́ rojọ́ kọ́ ṣàrí ẹgbẹ́ òun sọ̀rọ̀. You lost everything. Look at today. Ó báwọn èèyàn ṣe gbé return of Arinzo sórí. Tó bá jẹ́ pé òun bá àwọn pípọ̀ ẹ̀ ṣe tó bá ti ẹ̀ ṣe gan ẹjọ́ parí ẹjọ́ settle ẹ̀ o move on you are making your money. People will know you, people will see you. Àwọn míì tẹ́ ń ṣe party wọ́n ń ṣe kinní tó máa máṣọ tó máa mú gbogbo ẹ̀ kí ló wà ń bẹ̀ tó bá wá gbaṣọ lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ máa tajà ẹ̀ tó bá tẹ̀ ṣe fíìmù mọ́ gan. Àbí gbogbo aṣọ tó máa ń wọ̀ tó máa ń fà yẹn kí ló wà ń bẹ̀ tó bá yẹ pé wọ́n tẹ̀ ń pè ẹ́ sí premier kó wọṣọ yẹn lọ káwọn èèyàn rí lọ́rùn ẹ pé yé ẹ wáṣọ yìí. Ó tún ń tajà ẹ lọ ní advert náà ni. O ti fi kinní ẹjọ́ wẹ́wẹ́ o ti fi bàtà ayé ara ẹ jẹ́. O ti fi lé rẹ̀ láwùjọ àwọn èèyàn àwùjọ àwọn ẹranko bíi Zikoff ló wà tó ti ń fẹlá wọ́n lọ lówó kan láàrin òtòṣì 6 òtòṣì ní gbogbo yín òtòṣì ní gbogbo yín. Kò ní èèyàn kan ó sàn ju gbogbo àwọn òtòṣì tó kójọ yẹn. You call that loyalty? Dàbí n ti dáná máa sọ ẹ́ dànà. Can they stand on their own and do anything without mentioning yèyí mẹ́sàn ṣẹ́ fún mi lélẹ́yìn ni yèyí mẹ́sàn sọ pé òun máa fún yàn kan báyìí lẹ́yìn kan báyìí yèyí mẹ́sàn ṣẹ́ they can't stand on their own. You're so daft for you not to see that these people they are just there for what they wanted to get from you. Dàbí n ti dà ni wọ́n sì ń rí jẹ ní ọjọ́ tí ò bá sí nǹkan kan mọ́ mi ò gbàdúrà ẹ̀ fún ẹ o wàá rí bó ṣe máa fò lọ bí ẹyẹ and that is one thing you don't understand. Ọjọ́ tí ò bá sí nǹkan kan mọ́ tán rí ọwọ́ epo lámọ́. What is the benefit of Z-Dog? Ó rí business ṣe tó ń bá ẹ ń polówó ọjà ó rí business ṣé ìṣe pé tẹ̀ wá ń fojú sọ́jà ẹ̀ gan torí you now say that this person betray you because you are going around with people that doesn't have lives. Ó rí business ṣe ni ò rí nǹkan kan dá fún ara ẹ̀. Ó rí business ṣe ló wá ń jókòó sí inú ilé ẹ̀ ni ò rí nǹkan kan ṣe fún ara ẹ̀. What is your problem with these people? Kí ni ìṣòro tó ní pẹ̀lú àwọn táyé wọn ti bàjẹ́ tí wọ́n ní nǹkan kan tó jẹ́ pé jẹ́ ń lọ lẹ̀ mọ́ lágbájá wọ́n wá sọra wọn di leash wọ́n wá sọ̀kì blood ẹ̀. Táyé wọn bá ta sọ́sán ni they will not need you for anything. Wọ́n máa tún máa bùkún ẹni kì í ṣe pé àwọn ló máa sọ pé kó máa jà lọ so that àwọn máa rí content ṣe. For everybody that stop you from fighting they love you genuinely. Àríjà àbí àríjẹ́yìn àbí kí lorúkọ ẹ̀. Those are the people tó yẹ kán pè ẹ́ lẹ́kọ̀ọ́ Lizzy stop gbogbo nǹkan tó ń ṣe kò dẹ̀ gbọ́. Anybody tó bá wá fẹ́ attack ẹ lẹ́yìn ìgbà tó ti gbọ́rọ̀ sí wọn lẹ́nu they will come for the person but at the end of the day ìgbà tó ń láṣọ gidi lórí ikọ̀ tó rí ìyà gidi bí ẹ̀ nǹkan tó ń ṣe yìí náà ọjọ́ kan ọmọ ẹ náà máa tún dìde òun náà máa tún máa ṣe pé máa ṣe nonsense tó ń ṣe ṣe bó ti sọ pé ọmọ ẹ kò tí ì lè sọ̀rọ̀ ní tó bá ti máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òun náà ìwọ gangan ló wú ìyá gbọ́n lọ́mọ ẹ máa rán
ìfun ẹ lọ́mọ ẹ máa jájẹ wo Ṣọlá pé mo ń bọ̀ mi tí ì dé fún ẹ.